Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọlẹ́nìkan nu yín ò gbọ́dọ̀ sọ pé wa Allah ọba àwìn Yorùbá ọba àsọ láwùsá ọba àwìn sábàrúmá ọba àsọ ní èbìbò ẹgbẹ́ra gbogbo èdè ò gbọ́dọ̀ sọ pé wa Allah foríjì mi tó bá wù ọ́ ìwà Allah kẹ́mi tó bá wù ọ́ rárá o li ya'zimil mas'ala ẹ̀yà nípinnu nínú tẹ́fẹ́ tọrọ ni tọrọ sẹ́sàn kò sì mílì pé mò ń béèrè rẹ̀ ìtumọ̀ rẹ̀ nù. fa inna Allaha torí pé dájúdájú Allah la mukriha la kò sẹ́nìkan tó lè jẹun pa kò sí ẹnìkan tó lè mú sí nǹkan kan tó láàsì. ntọ́ fẹ́ tọrọtọrọ sàǹsàn ìwọ Allah fún mi nímà ìwọ Allah bòmí láṣìírí fún mi lówó ìwọ Allah kọ́lé fún mi ìwọ Allah ra mọ́tò fún mi ìwọ Allah jẹ́ n rọ́mọbìnrin báyìí fẹ́ ìwọ Allah jẹ́ n rọ́mọkùnrin báyìí fẹ́ ìwọ Allah fún mi lọ́mọ. ẹ ṣe pé tọ́ ọ bá fẹ́ ìwọ tọrọ tààrà nínú ẹgbàá wa ti Muslim waliyu'dhimi ar-raghba jẹ́ kí nǹkan tó ń fẹ́hùn kó jẹ́ nǹkan tó ṣe pé ó nípinnu tó dópin lágbára lórí ẹ̀ mọ̀ ń fẹ́ náà ni. fa inna Allaha la yata'adhamuhu shay'un a'ta kò sí nǹkan kan tí Allah fẹ́ nìkan tó tóbi lójú ẹ̀. ìwọ Allah fún mi ní owó tí ó pọ̀ ju owó kálukú lọ. sọ ìsọkúsọ àmì èyí tí ò ní gbẹ̀sìn lọ́wọ́ mi. ọ̀yàn o tó o bá yan tó bá fún ẹ lówó tó ju ti kálukú lọ tó ya Fíráúnà. ọmọ yan fún mi láwọn ọmọ yan àwọn ọmọ alálùbáríkà tó rà àwọn ọmọ burúkú wa o. ọ̀yàn ẹ̀rí pé gbogbo ọmọ ọ̀pọ̀lọpọ̀ ti sóòbí báyìí. wọ́n mọ̀ ní àwọn ọmọ wàlà ásírì. so onú sọ pé yín bàbá wàlì fájírì bẹ́ẹ̀ Allahu dáadáa. ẹ kàn tọrọ wá ní Olúwa sì kó wa fún yín ẹ wá gbà. so ẹ máa yan torí pé kò sí ètí òsì lọ́dọ̀ Allah. gbogbo àwọn kántáfìtì tẹ́rí ń ta ló fún àwọn bàbá wọn náà ebi Allah ni so wọ́n kẹ́ pé káṣe ń tá ṣe bí ọba nǹkan kókú dọ́mà mi ìfẹ́ kú ìfẹ́ dejò ìwọ́gẹ́ bí ejò tí ó rìn lórí àpáta tí ò ní forí palẹ̀ wọ́n wá fún ọ lọ́mọ burúkú kan ilé ọ̀ka ni ìyá ń gbà bàbá ń gbà ẹ̀dàkùn níbole yẹn máa sá lọ mọ́mọ́ lọ́wọ́ náà rí. Ìkòròdú là ń gbé ọ̀sá lọ yànnà pàjá ọmọ bọ̀ bí ò ní bọ̀ ọ̀dà yọ̀bọ̀ ọ̀rọ̀ ọmọ àbọ̀ ní rọ́mọ ìwọ ni dádì mi náà ìwọ sì ni mọ́mì mi bọ́lẹ̀ ń sá lọ. mudafun wa mudafun ilayhi níbo ni mudafun ilayhi fẹ́ sá má mudafun lọ àkòsí ọmọ tẹ̀lé ọkà ni. torí de ẹ máa yan bẹ́ẹ̀ bá ti ń ṣàdúrà jàmá ẹ máa yan ẹ̀yin ẹ̀sà ti pinnu pé mọ̀ ń fẹ́ nǹkan yìí àmì ẹ̀yin ẹrú ètò ẹ̀fẹ́ o torí máa lọ gbé jombo fún ọ ó pò ṣeun